Moses being happy will be. What true any? Allah. And then see what Majikobi. Allah. Majikobi. Teban was a Musa Jikobi. Apuro already. Allah. Offer a Majikobi one man, Musalo. Allah. Majikobi. Baba Yazilo Pakati Magelo, you pay that divine. I need a Baba Minino Padu. Allah. Kilo data se ben ma.
Salika masala rubi taurati. Mo ta lo rubi taurati. Se ba mo to ti lo nu awon eni Olorun baba copy. E bi se fe mo baba copy. To wa so kini mi si wa lara. Ki lo ta wo bi se be mo. Wa ma za alu rubi injili. Se bi nu ti an nkan. La ti re yan marun ti o wa nko bayi. Shehu. Elomi 50,000, elomi 100,000. O ka baba ya sira jo kan, o ni bo le ti ma rowo na. Eyo ba na ba Muhammad sallallahu alaihi wasallam. Baba yi wa jore ba sha raja brasati. Lawo ba se dani, se ni le dore sheu. Sheu o si ko nkan sinu ti kinu, won kan won wa si le pa. Ba n fu ya si to ba de lo ni. Ti ba ni baba kini be nu e kemi o gboro se photo copy o. Omo mi ya si lo ni o. Eyo ba na Muhammad. Wa mazalu fi injili. Se ba ri mukada mo bo mi. E won dojo baba yi sha raja brasati. Ki lo ni le se jawo ko se ma. Se jawo ko se dada ma. Se fe jawo ko se buruku. Mazala un fi taura. Se bi ta wa rajo un se. E bi na na ni ke se. Ki lo wa de ta wa ti eni ko fe re ni kan so juma. Eyo ba sabu ama. Wa mazalu fi injili. Injili kasari. Akhara ja tadi ya un ba azare. Wo n tolo won ba so nbe nfura yin te ba tele ni pa eso. Eyo ba nabi wa Muhammad. Sallallahu alaihi wasallam. Aba wa khalifa. Ayyuba nabi Muhammad sallallahu alaihi wasallam. Ayyuba nabi la kana alaihi wasallam. Wo te se ti an o ma gbo ntan. Bo. Wo na gbo Allahu akbar. Ba so mo ologo onu family yin. To ba so de le ribu. Gbo ire to si je ni ko e kanu yin. Akhraja sati aun ba hadarum. Te ba ro mo ologo ti wa sawe ayin. To ba kan ko be ko ma dide. Njo te bi ba n po o ni ro mo to fo lowo. Ma se ri la se ba se. Baba Lentino Biosi, Toba Tiwala Shevra Saki, Jepinu Mokko Lokare, Yop Malek Ove, Toba Lento, Le Suma, Tom Peru Tetele, Bolo, Sepito Dika Tijani Alati Mola Alo, Nibo Nibo Ewa, Wabi Babi Shalaja Brasaki Lele, Wani Shalaja Wani Baba, Nibo Nati Nyala Suru Lele, E Ise Ma Poha Pupo Boye, Loro Bayi, Wan le fin ga kin ka po yin lowo be si ni awon kan be je ma fowo bu 5 naira bu ni o fo gbogbo account e ni o si wole le kan na Olorun ni te ri re sami ni ah mi jaja bra saki lele pe ki lo go fin gbogbo eyan lowo baba wa ni mi ori kankan afa mi barahama ni mo wo en to ba ti nawo si bi ti ba ti gba lowo mu ko ba do lori bu tele o si do lori re Allah akbar ona ti ba mu nkan bu bo wa be mi ra saki ti ba gba lowo nkan wo ba je mo la is ko fi ori re si la Allah baba fun gbogbo yin eyin ti an ki lo wa de de sen sa seyin ni to wo le fe baba le yin le di president ni jo le fe di president ni so fun mi baba ni lo ni eyin le ma je governor eyin le ma tari orilede e wo bi nigeria se ndaru ni jo le fe de be ma je bambara yin da Allah ijo wo lo lori e to to jo ti an labe baba wa liba ijo na o ni baje e sa amin ape baba wa for the lati sheikh